tí àgérégbé sáré jẹ lẹ́sẹ̀ méjì. ọmọ aláṣẹ sì bọ́ lọ́dún ló mọdún ẹ̀ lọ́dún tọ́dún bá ti pé. ọjọ́ ìbí bàbá wa Adétúndé Àyìnlá Òṣòdì ló pé ọmọ aláṣẹ mo débẹ̀ mo yàn kọ́. ọmọ Ẹ̀pẹ́tẹ̀dó Lagos State Island ló wà. olówó orí táfíkà tá lówó lé. ọmọ Ìkòròdú ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ìkòròdú tí ò lálàárù gbogbo wọn lọ̀gá ń bẹ̀. Àyìnlá òkú ọdún afúnimáṣìrègùn afúnimáròfẹ́ nìkan. ìyá ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn tìyá gbóyà jù bí Ọ̀ṣun Òṣogbo. èèyàn bẹ́kúndélé ẹ̀kọ́ nítọ̀wọ́ tó fẹ́ kún ọ̀hún padà á lérí. ó kú ọdún bàbá Kàsímù bàbá Ọlọ́ládé. bàbá Ọlárẹ̀wájú nílá rẹ̀ ò ní kéré. ó kú ọdún onímọ̀ àtàtà lórí ètò ìnáwó. chief accountant tí mò ń wíhun. ọmọ bàbá wa late Charles Adéníyì Òṣòdì. tó bá délé bá mi kí màmá rẹ̀. Àlìájà Aishat Lawal ṣèbá Amẹ́ríkà ló wà. ìyá wa iṣu ọmọ àtúbọ̀ ta fún ẹ jẹ. ìyá rere tó kó gbogbo ẹbí mọ́ra. ó fẹ́ràn ọmọ làkejì bí ń tíkọ́. ìyá rere tí kì í yan àyàn ní pọ̀sùn. Adétúnjí Afẹ́nifẹ́re kan ló rán mi sí ẹ. ìyẹn ni Ọlọ́run mọ̀. ó ní gbogbo ọjọ́ kìíní oṣù kẹsàn-án lọ́jọ́ mi rẹ̀. ó ní ẹjẹ́ àròjọ́ olórin káyé ó gbọ́ àwọn rotìkà èèyàn láìda. okú ọdún afúnimáṣìrègùn abánimúlẹ̀ mọ́ dání. ó wá ní kí n jẹ́ ó ní kí n kì í kéré lédélé. Ẹ̀pẹ́tẹ̀dó nílé bàbá rẹ̀. Bàdágìrì nílé màmá tó bí ẹ lọ́mọ. Àtẹ̀pẹ́tẹ̀dó àti Bàdágìrì kankan ò jìnnà níbi ká wá wọ mọ́tò níbẹ̀. ilé ọmọ ìsàlẹ̀ kó ọmọ Ẹ̀pẹ́tẹ̀dó. ẹ̀gbọ́n Ọládé tí kì í bínú. ẹ̀gbọ́n Ayọ̀dèjì onínúure. Amẹ́ríkà ni wọ́n fìdí pagbá sí. lọ́lá Ọlọ́run ọba kí gbogbo yín kéré oko bọ̀ wálé. Adétúnjí máa gbọ́ mi. ó kú ọdún ọmọ òbí ń jára àlùdò. èkó ajá èkó àtètè. Adétúnjí ó kú ọdún ọmọ òjìyànjiyàn. ilé ọmọ ẹ̀gàn tí wọ́n jiyàn nílé Olúbísí. ẹ̀sọ́ yẹ tápá ọmọ àdúkẹ́yè sí. Àyìnlá ó kú ọdún ọmọ ọ̀tá dúdú ra dúdú. ṣé bí wọn náà lọmọ ọ̀tá pupa. ilé ọmọ ọ̀tá Fúlàní fún wẹ́rẹ̀ wòdòdó. bàbá yín gómìnrin tàwọn fowó ra tẹ́mọ́yán. nílé bàbá yín òkú tápá sòrò sin àwẹ̀ tápá sòrò gbà. bí tápá bá kú wọ́n ní ká lọ wá òkú òtútù. wọ́n ní ká lọ wá afárá oyin. òkú òtútù dọ̀kú. afárá oyin dọ̀wọ́n gógó. ọmọ Òṣòdì ó kú ọdún ọmọ arúlógún bí èéfín. èmi wọn lọmọ agbógun lórí pàtẹ́tì. òbí ìjà aráàlú dò. Olúbísí ọmọ ẹranko yáyo. ìran abayín ló Tẹ̀pẹ́tẹ̀dó. ìran Òṣòdì ló Tẹ̀pẹ́tẹ̀dó ẹ̀jẹ̀ ń sọ fún wọn. tó bá jẹ́ ti Bàdágìrì tó jẹ́lé ìyá rẹ ni. ẹ̀yin lọ́mọ jẹ̀mí àgbégbà ló sùn. tẹ̀mí wọn náà lọ́mọ Olúgbà Asákì. Àyìnlá ogún ọdún ẹ̀sàgbé ọmọ rẹ̀ yìí gbégbé sí. ológbòjò pọn kérukusu bí ẹni pọnmọ. ike àwa ẹ̀ṣẹ̀ kí a mẹ́ko. ìmèrè wa ò gbé mọ̀ọ́sà. èyí tó yà sí gbogbo àrán gbogbo ọ̀yà ló já sí. ibi Ádámù gbé ń polówó yìí tán. Adétúnjí ọmọ Òṣòdì lé ọmọ eégún mẹ́ta ọ̀lẹ́lẹ̀ mẹ́fà. àwọn arúgbó wọn kì í jèjè ẹ̀fà lóró mọ̀jẹ̀. kí wọ́n jèjì kémi jèjì kíta tọkùn ó pòórá. ẹ̀mbẹ́ ìlọmọ agi mẹ́ta ọ̀nì. ìkànsówó ìkànsólẹ̀kẹ̀. ẹyọkan tó kù ló ń sàlárì bàbá aṣọ. ogún ọdún ọmọ Èkó àkété ìlú ọgbọ́n. níbi àgérégbé ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Àyìnlá ogún ọdún ọmọ olódò mọ̀gégé. ogún ọdún ọmọ onílẹ̀ omi ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. pẹ́pẹ́pẹ́ lọmọ ń wú sílé arọ́. jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdágbó. règún gbódù àwọn kì í kánjú kú. lọ́lá Olódùmarè ìwọ ò ní kánjú kú. àgbẹ̀ owó ní tìrí adagba ó mu nítòsí àgbórakòrò tìgbì. ìwọ ò ní tètè kú kí wọn kó lè mọ ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. lọ́lá Ọlọ́run Olódùmarè ìwọ sì tẹlẹ̀ yìí pẹ́. omi ń tán lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà tọ́ kì í dá hán ọlá ò ní wọ́n ẹ. ẹni tó fẹ́ fúnre ọlọ́ni kí n fèyí kì í dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní ìbejì ó nẹ́rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.